onírìṣà pẹ̀lẹ́ o ọlọ́jọ́ ìbí o adéyẹyẹ pẹ̀lẹ́ o ọlọ́jọ́ ìbí o gbogbo ọmọ Odùduwà o ẹ jẹ́ ká bọ́ bàjó. onírìṣà pẹ̀lẹ́ o ọlọ́jọ́ ìbí o adéyẹyẹ pẹ̀lẹ́ o ọlọ́jọ́ ìbí o gbogbo ọmọ Odùduwà o ẹ jẹ́ ká bọ́ bàjó. ọjọ́ ìbí ṣe yẹ bíyẹ ó yẹ ká rántí rẹ̀ o olórí aládé ń sọjọ́ bí ẹdìdí ẹjẹ́ àbọ̀ bàjó. onírìṣà pẹ̀lẹ́ o ọlọ́jọ́ ìbí o adéyẹyẹ pẹ̀lẹ́ o ọlọ́jọ́ ìbí o gbogbo ọmọ Odùduwà o ẹ jẹ́ ká bọ́ bàjó. yẹmẹ gbẹ́kẹ̀. owó tó fẹ́ gbòde kan. ọ̀rọ̀ ń kò yànmọ̀yànmọ́ fẹ́ sọ̀rọ̀. oníbàjẹ́ mẹ́rẹ́. ọ̀rọ̀ ìbínú kọ́. onírìṣà ló lé ọdún kan sí lókè pẹ̀. oríire wọlé tó àwa. ẹbí tara ní kíra sọ́lọ́run ọba. kábíyèsí o. ọba adéyẹyẹ ní Ògúnwùsì ní sọjọ́ ìbí. ìpínlẹ̀ bí àdé àbọ̀. ayíkítí ogun ètírí ogun. olórí aládé gbogbo. ọlọ́jọ́ ìbí ijó kan ẹ̀ o. kábíyèsí bàbá mi. ṣé wèrè kò dá wà lóhùn. ẹ jáde kíákíá. ṣé kí sùó tó di yín agúnṣu lódó ni. ẹ nà. kágbàdo tó dẹ̀kọ́ àlọ́ ó kúnná. ó ní kò sí díẹ̀. kọ́mọ ó tó wáyé ìyá àti bàbá ni ẹja àwọn ọlọ́mọ béèrè. kú ẹ̀. kí sùó tó di yín agúnṣu lódó. kóńkípo. kágbàdo tó dẹ̀kọ́ àlọ́ wọn papọ̀. kọ́mọ tó wáyé bàbá ni ẹbí pánpán. ìyá ló sọ lọkọ̀ mi wá sáyé. ìyá ni ìyá ni. bàbá ló lọkọ̀ tí mo bá wá sáyé. ìyá ọba kí yín o. ẹ ṣé mo mà dúpẹ́ oore tẹ̀sí gbogbo. ẹ ṣe tẹ fún kábíyèsí. sọjọ́ tá a bí ni sáyé ọjọ́ ńlá ni. ọjọ́ mọ́ni gbàgbé. mọ́ni gbàgbé lọ́jọ́ tá a gborúkọ nínú ìtàn ìgbésí ayé wọ́n náà ẹ̀dá. fasúnlẹ̀ ni. ọjọ́ ìgbéyàwó special. ọjọ́ graduation ò ṣeé gbàgbé láíláí. ọjọ́ ayọ̀ ló náà. bàtì àmọ́ ọdẹ. ó dára láti máa kàyé ọjọ́ wa. kábílẹ̀ mọ́ gbàtà dé. dídùnnú Olódùmarè ní bàbá gẹ́fọ́sì. His Imperial Majesty kábíyèsí o. ọba adéyẹyè àkàndé babátúndé ẹni ìtàn Ògúnwùsì. kò lẹ́wà lówó. ọ̀jájá kejì. kò forí balẹ̀ forí adé. ọ̀jájá tó fìdí ọlọ́tẹ̀ jálẹ̀. ọjọ́ kẹtàdínlógún onílé méjì. oṣù kẹwàá lẹ́yìn mọ̀ rẹ̀. ọdún 1974 ẹ kórìíre o. la bí sínú ọ̀gbọ́n Gẹ̀ẹ́sì nínú ìdílé bàbá wa ọmọ ọba adérọ́pò Ògúnwùsì Princess Wúràọlá Ògúnwùsì ìyá ọba nù. ènìyàn tó bẹ́ẹ̀ lọ́mọ mo bá ń dúpẹ́ ìyá. sọmọ òní gọ̀gọ̀gọ̀ kọ́ mọ̀mọ̀ yá ẹ̀ gbọ́dọ̀ lọ bí. ojú òsì ní pípa lọ́jà ká mọ̀mọ̀ ti yá ẹni àbí mo bá jáde dèrò. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìkókó àná ń dàgbà ọmọ ń dàgbò dáadé. ẹ̀sọ́ tẹ́rẹ̀ dìbú ìsínpẹ́ lodò ọ́ dàrọ̀ tí ó gidigba pàpà tóbi. ọba adéyẹyẹ ní ìtàn kò ní mọ̀jẹ̀sí ìpínlẹ̀ bí àdé ó àpò. dàgbà ó ní nǹkan àgbà lọ́wọ́ oríire gbogbo ó Yorùbá. lówó ó lágbára ó sì láṣẹ lẹ́nu kábíyèsí o. sórí tí ọjọba inú agogo dẹni tí ó wá orí tí o máa dádí ọba. ọrùn tí ó lè jìgbàrà tí lẹ̀kẹ̀ ó kákùn sọ́rùn. bẹ̀bẹ̀ èdè tí ń lo mẹ́sàájì aṣọ ọba. aṣọ ọba tí kò ná yanranyanran inú agogo dẹ náà ní Agogo dẹ. orí adẹ́tù ń pètè àrán orí adáran ń pètè ọba akọ́lẹ̀ ti gbé ọdẹ. ẹni orí kọ adémọ ní ọ̀padà dádé ó di dandan. ọrùn ìjìgbà ní ó lò lẹ̀kẹ̀ ó di dandan náà. ọba ẹni ìtàn pọ̀ lọ́kùnrin kábíyèsí o. ọwọ́ alẹ́ ọdún kan sí lókè èèpẹ̀ bàbá ìdúpẹ́ bá mi. gbogbo ayé wá ń kí kábíyèsí kú oríire àwọn gbogbo ilẹ̀ wọ́n Yorùbá. lè sọdún ọdún ní ẹ ṣe tẹ̀mí ilé oníjàsẹ̀ mú. pẹ̀lú àlàáfíà ara àtàìkú tí í ṣe baálẹ̀ lọ́rọ̀ nínú ọlá. ọ̀tún ilé Ifẹ̀ àrójú àṣẹ wà. òsì ilé Ifẹ̀ àráyè àṣẹ o. tẹrú tọmọ ló máa gbé nǹkan rí ṣe lásìkò yín. wàhálà ìdààmú tí kú tòfò tàrùn kọ́ mọ gbẹ́nù gbẹ́wò wá wọ́n bá kété sí a. owó tọmọ kọ́ wọlé wá bá ní wọ́n bá dọ̀wẹ́kẹ́. ọba adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì ní sọjọ́ òbí ìpínlẹ̀ bí àdé àpò. Babátúndé Àkàndé ní fògo fọ́lọ́run àrólé Odùduwà. ọba tó dá a sí láti ìgbà ìwé elédùn ọmọ rẹ̀ tó gbé sórí àpèrè Oòduà àmú gbogbo ilẹ̀ Yorùbá. ọkọ olórí Mọ́rẹ́nikẹ́ Naomi. Naomi Olúwaṣèyí lẹ́kùn ọlá. bàbá Princess Adéọlá ọ̀sọ̀dún ọdún ní ẹ̀wọ̀n. ó ṣe tẹ̀mí àṣẹ wà. oko asá ò wá ní balẹ̀ ó di dandan kọ́ má fi ọwọ́ kọ́ nǹkan kan bó ti rí nù.
nù. bómi bá balẹ̀ omi á nípa. Àdìtàn. ọ̀wàrà òjò balẹ̀ tá ṣaraṣara. Ṣaraṣara. láti sàmì ayẹyẹ ọjọ́ ìbí ọdún karùndínláàádọ́ta Bá mi pé. òjìlénígba àti mẹ́fà ọmọ ló tún ṣoríire 246. 246 students Adúpẹ́ o. ní kábíyèsí fún ní scholarship Mo jẹ́rìí bàbá mi. délé ẹ̀kọ́ gíga. Tí í ṣe nu. àkàndé lọ́pọ̀ emirin lọ́fẹ́ gẹ̀ẹ́sì tí ò ní kẹsẹ́. Bákútà bá pin. ọ̀pọ̀ amọ́kòrò lọ́fẹ́ gẹ̀ẹ́sì wọn ò ní kùmà. ọ̀pọ̀ èrè tó ní kùmà ní ọ̀rẹ́sìn tí ó fi gùn. Wàhálà dé. ọlọ́pọ̀ ọmọ lọ́fẹ́ kàwé tí ò sí owó lọ́wọ́ òbí wọn. Tipa ti pin. àìmọye drop out ló kú ò Káì. ní higher institution Látàrí àìrówó. látàrí àìsí owó. as an advocate of education Bíbá mi ti tó fi ìfẹ́ àwọn yóò tì sókàn àyà rẹ̀. Bísí ti ṣe ó nu. ní torí pé àwọn ni ẹ̀yìn ọ̀la wa Àwọn ni àwọn lòkè. torí ọ̀la la ṣe sọ nílò rẹ̀. Wọ́n lọ lè ṣe ṣé písè. ọ̀pọ̀ èèyàn ló fẹ́ lapa láì lápá. Báwo wọ́n ṣe pa. wọ́n gbàgbé pé béèyàn lápá kò lè lápá. Gbogbo ẹ̀ má di pàápàá. mélòó lákàlẹ́yìn adépẹ̀lẹ́ Kò ṣe ká ọjẹ́. sínú ọdún tó di ọjọ́ ní Àìmọye tèrìgì. ọ̀tàlénírínwó èrègì ló forí mulẹ̀ láì hàn rárá. Tí o ti ẹ̀yọ́jú ta. làwọn iṣẹ́ ribiribi tọ́ọ̀nì rìsá ti gbé ṣe nílùú ilé Ifẹ̀ Bàbá mi tó sọ pé ilẹ̀ ilé. Yorùbá lápapọ̀ Ó sọ̀gbọ́n. ilẹ̀ adúláwọ̀ Áfíríkà Ó sọ̀gbẹ́ dìgboro. àti káàkiri àgbáńlá ayé Ó sífìlà forí adé. síbẹ̀ ó lóun ò tí ì ṣe nǹkan kan alágbẹ̀dẹ ìjànríkìjànríkì Blacksmith. alágbẹ̀dẹ ìjànríkìjànríkì Ewu o. ó dú ọ̀rọ̀ gba ọkọ́ Ó tún àì. ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ gba àdá Ó kù sí ń bẹ̀. ó wá ní ẹ̀ bá ń wí fọ́ba o Pé kí ni? pé iṣó ni mo sì ń sóhun ò tí ì sú Bọ́ọ̀bà sun kọ́. Àkàndé Babátúndé ẹni ìtàn Ògúnwùsì Ìpinnu bí àjẹ́ ọmọ àpò. àmọ́ ṣàdúrà fún bàbá Olórí aládé. ọdọọdún ní sápó ń rúwé o Amúlẹ̀ Yorùbá. ọdọọdún lè rù wá ń wà Tuntun ní tuntun. ọdọọdún lọ́dá ń pewé Ó di dandan. ànímọ́ laṣọ àlùbọ́sà Nípele nípele ní. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá Ẹ̀gbọ́n kẹtọ́. ọdọọdún làárọ̀ ọmọ ọbẹ̀ lórí àtẹ Ó di dandan kó yọ. ọdún bá ti dún pèrègùn agbáwọ̀ tuntun Ní wọ̀ tuntun fresh. ẹ ṣe é nígbanígba lágbára Ọlọ́run Àṣẹ wà o. ilẹ̀ o kábíyèsí ọ̀nìrìṣà Báńkì bá mi. igbákejì àdìmúlà Orí rẹ̀ lẹ Yorùbá. olórí ládéládé gbogbo Àbùkán tó pa wá pọ̀. òrèkílẹ̀ ó mètìtì Kí ni ọ̀rọ̀ kẹ́kẹ́? ọba ńlá ọba tí gbàdọ̀bálẹ̀ ọba Ọba aládó jọba lọ. ọ̀jájá kejì Ẹ́. ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀ Omi jálẹ̀ pẹ̀lú. wọ́n bí ọ níbẹ̀rún bẹ̀fà Bá ti bí ọ̀nà. wọ́n bí ọ níbèje bẹ̀jọ Orílẹ̀ méjì lẹ́yìn. wọ́n bí ọ níbèje bẹ̀rìndínlógún olúbèje òsèrébè Kábíyèsí o. ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀ Ayíkítí o. ọmọ olóore bí Ayíkítí o. ọ̀garùn wókú ọ̀tẹ̀ Ìtírí ogun. ayíkítí ogun ètírí ogun Mo wí bẹ́ẹ̀. ìjọ kìíní ogun Ogun yìí ni sá. ìjọ kejì ogun Ogun ojoojúmọ́ ni. dòdò béèdẹ̀ Ẹ́. ọmọ àríwọ̀ obì fi ṣàlejò Kábíyèsí bá. ọmọ gẹ̀ẹ́sì ìjànà Mo bá gíẹ̀sì. mo bá gẹ̀ẹ́sì rè jànà Ẹ́. mo bá dégbòóyè àrègbólé Mo bá bàbá yín. ọmọ làrọ̀ kámadé Ẹ́. gẹ̀ẹ́sì fèrè ń gbé lẹ́sẹ̀ Kábíyèsí. ìrànlọ́jà gbàgbọ́ ọmọ olùmẹ́rin Orí bàbá mi wù. ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn lọ́jẹ̀ tọmọ gẹ̀ẹ́sì Bá ti jẹ́nu. ọkọlẹ̀ òtútù Ẹ́. ọkọ̀ tọ̀rinrin sáàfin Onílé méjì. mẹ́tètè mọ̀wé ajó okùn ló bí ọ Inú tètè mọ́. ọmọ agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ òyìnbó Ẹ́. lórókun àṣàyẹ lẹ́yọ̀ ajó okùn ọ̀ọ́ni Kábíyèsí bá mi. àtàyè sọ bíi gbá Ẹ́. àjèrè abojú jọjọ Bàbá sọ pé òkè lẹ́yìn mọ̀ ó rẹ̀ sọ gbódìgbò. ọmọ aládé Ẹ́. ọmọ ìgbérọ̀ Bẹ́ẹ̀ni. ọmọ òsùnmẹ́rù tìkùn Bàbá yín. ọmọ ibi ọlá ti ń wá Kábíyèsí o. ẹni tí gòkè ẹ̀sìn mìrìn kó wí ẹrù ṣẹ̀gí ń pàun Ẹ́. ọmọ aláràn ọ̀rin Ẹ́. ọmọ débòóyè Kábíyèsí. débò òṣùra Kò sí fìlà forí adé. ọmọ erin méje àlọ́ Ẹ̀hẹ́. ọmọ erin gángan alé Ẹ́, gàngán òde. ọmọ erin gàngán òde Mo ti rí nù. ọmọ erin ajíbẹ́wàjì Ajíbẹ́wàjì. erin fi méjọyè kọ́rùn mímọ́ Ó mọ tónítóní. erin fi méjọyè kí n dẹ́kun bèbè ọ̀nà yíyẹ Ẹ ń wo. irin sábàrá jù bàrá Ẹ̀hẹ́. ọ̀sọ̀ lọ́rọ̀ di sọ̀sọ̀rọ̀ gúnṣọ̀ Bá ti sọnù. ọmọ níbàáyọ̀ Ẹ́. ọmọ bọ́dẹrẹ́ Bọ́dẹrẹ́. àgbo òbán Àgbo òbán. ó dégbò ìbí Ẹ̀hẹ́. ó di kaka bí ọ̀nì ń rogun Bá ti dínú. ọmọ igun lágbà Igun lájẹ. igun lájẹ Ẹ́. igun kọ̀gọ̀kọ̀gọ̀ lórí òrùlé Igun ṣe ń bẹ̀. igun lérin gbẹbọ Ìwà ní gbà. àkàlà lérin gbọ́ ètùtù títù Kábíyèsí o. ìbè ìyá jẹ támọ́támọ́ kè ìkọ̀légùn Ẹ́. kò sí ìkọ̀lé Kò sí ìkọ̀lé. yanrìn mi òkun Ẹ́. ibi wọn bá ti bágún Ẹ̀hẹ́. nà tí í ṣe gún lóore Ọ̀sùn tó sì ní fi kọ́ ọmọ lọ́wọ́. àtẹ̀tẹ̀ ìjànà Ẹ́.
ọ̀nkọ́ lọ̀bọ́ bọ́kọ̀ ọ̀rọ̀ bọ́ ọkọ mi lọ̀bọ́ ọ̀nà ìgàrí ni màá rè kábíyèsí ikú aláṣẹ ìkejì òrìṣà ikú aláṣẹ ìkejì àdìmúlà ọba adéyẹyẹ ní ìtàn ògúnwùsì àkàndé babátúndé ọ̀lẹ́wà lówó ọlẹ́sìn mẹ́rìndínlógún mẹ́jọ ń joko mẹ́jọ sáláìrí jẹ mo kì ọ́ délé yèyé rẹ̀ ilẹ̀ o ọmọ wúrà ọlá ọmọ sọjí ọ̀pá ọ̀pá lóògùn ọ̀sẹ̀ ọ̀pá agbémọ bí òrìṣà ọ̀pá ló nílé ọ̀pá ló lóko ọ̀pá ló lè dènà odò ọ̀ní ìbálònìyàn sẹ́run wá ẹ gbọ́dọ̀ sọ̀rù ṣe dènà odò bàbá mi agbénilẹ̀rù lọ ọ̀pá asinimọ́dẹ̀yìn ó lè má gèrè wọlé bàbá rẹ̀ lọ ẹ̀rù ọ̀pá ń bà mí orókùn wòmù pélé mo ní dènà odò ọ̀pá bá mi fẹ́ yà ó ṣèdìdí rẹ̀ ọ̀sẹ̀ gbẹ̀fà owó àná ìjọ ọ̀pá ti léjò wọ́sà ilẹ̀rù ọ̀pá ti ń bà mí kárí o ọlọ́dún èdè ọlọ́dún màwó wá bọ́ lábẹ́jì ẹran jẹ ìbẹ̀rún bẹ̀fà wọ́n ti ìfẹ́ràn ọ̀mọ́ tán fi bọ̀ lọ́wọ́ máa mọ́kò mí òye máa mú tọ́ mi òpó mẹ́fà ló wà lẹ́rùn wá mo máa fẹ̀yìntì kàn níbẹ̀ ọmọ òpó gbọ̀nà ẹ̀jẹ̀ mọ́bùtù mọ́jùdélé wégbé gbọ́dọ̀ ṣeré oníbàwégbé gbọ́dọ̀ ṣeré àṣàjà ògún òkìtì àṣàgùn ọ̀ràn míyàn àṣàgùntàn dódò lọ́rùn ń bọ ọmọ ẹlóore níjọ́ ọ̀pá ti mọ́kọ máyà lìlẹ̀rù ọ̀pá ti ń bà mí ọmọ ẹ̀sìn pópó ìlọ́rọ̀ lomi rìn ní kábíyèsí ọ̀nìrìṣà ọba adéyẹyẹ ní ìtàn ògúnwùsì ọmọ lèrò ń ro léwẹ̀dì orókè orí gaga orí kan dáró orí gaga orí kan rẹ gba sọ òjókù dìrì ẹnu lèlú màṣẹ nílọ́pọ̀ kọ́ni ríṣẹ̀ káró kọ́ni ríṣẹ̀ kákùn òjò làpá gbaṣọ lágbàlá alágbàlá sásọ mọ́sàkùn òróró àlárì alágbàlá sásọ mọ́sàkùn òróró ṣẹ́gi nígbàjẹ̀jì lọ́rọ̀ nígbàjẹ̀ẹ́rẹ́ ọ̀sán nígbàjẹ̀ẹ́rẹ́ ọ̀sán léwùrẹ́ wọlé ọ̀ni ó pàdé àgbàrá yàn bílẹ̀ ló wọlé ọ̀ni lẹ́ẹ̀mejì orí àsannisanni ìbá fi dídùn juyọ̀ ó fi birigidi jorí ọ̀nà ìbàjẹ́ ọ̀ràn ní pè ìrẹsì òkè ń pè ìrẹsì òkè ni màá jẹ́ kémi mọ̀ bá dọ̀la àrísọmọkùnrin ìrẹsì wọ́n lé mi mọ̀ yèyé mi roko lálẹ́ àná iná ń jó nílé iléèdú ọ̀gbẹ̀rì ń yọ̀ ọ̀gbẹ̀rì ìmọ̀wé apá náà kásẹ̀gì kábíyèsí ọ̀ni aláṣẹ ìkejì àdìmọ́là ọba adéyẹyẹ ní ìtàn ògúnwùsì ọ̀jájá kejì kú oríire ọjọ́ ìbí ọ̀sọ̀dún ọdún ní wàá tún ṣe tẹ̀mírìn táyà tó mọ́ wọn kì ọ́ rí lé ìyá bàbá rẹ̀ nílé àlàká ọmọ ìyábòkun ọmọ alákùnrin rún ọmọ àlàká àpáàrà ọmọ aláwú irú ọmọ lónìí lóde àlàká lónìí gbòso ìwọ jòrè èmi jòrè àlàká wòbè púpọ̀ ní sàpá kún ààrẹ ìfà àbàlú ìyẹn náà gúnjẹ ló tù ú fẹ àlàká ló rodókòlú ó rodókòlú ọ̀ràwò kó fẹ oníkọ́mọdé ìlú lá máa jẹun onítìlà rẹ̀ lágbèfẹ̀ níjà lójú àlàká kó ti kógun dọ́jà fẹ̀lẹ̀rù àlàká ti ń bà mí àlàká mo ṣe léwu ẹgbẹ̀fà láàwú mo ṣe léwu ẹgbẹ̀je oníkórí dúdú abẹyọkùn lọ́rùn àlàká ọmọ ẹkùn yàgàdà lóde ọmọ òwìwí ẹ̀dẹ̀ ó ké bí ọ̀nìkan lójújú ẹyẹ ìgbórígi fẹsẹ̀ kàn òwìwí omi sèké lẹ́yìn oko ògún oníyangí ó kó dàdẹ sọ́wọ́ ọ̀tún ó kó dàrà sọ́wọ́ òsì ọmọ ọlọ́jà mẹ́ta tàn
ná lòrùjọ́ onífìkókó oṣù dáyà lásì adásọ níwọ̀n tara àlàkà jẹ́ kí kórè mi gbèsè èsì jẹ́ kó jòjò bẹ̀mí wò èsì jẹ́ kí n jújú sọmọ lọ́wọ́ mi ọmọ òjègèrè àkúwọ̀ dìdẹ̀ ó dórúkọ kálejò bójúwọ̀ gẹ́ àlejò kọ́wọ̀ sílé kọ́ gbàgbé àgbàrá yàn àlejò ọwọ̀ sílé ọ̀ni kọ́ gbàgbé àgbàrá ṣẹ̀gẹ́ bọ́ bá wọ̀ sílé ọ̀ni lẹ́ẹ̀mejì orí àsannisanni àlàkàwé rí ara sílẹ̀ ó dàbí ẹ̀jẹ̀ àlàkà dání dúdú ẹrú ọ̀fẹ́ jẹ́ ẹranṣu ní jẹ́ láàfin ìjà kan ṣẹ̀ lódò ó dẹ́yìn kùlé alọ́ràn onígbọ́n padà lórí yangi àrìgbọ́n ọwọ́lé ọba lọ́ràn lọ irú ọmọ lónìí lóde àlàkà lónìí gbóso àlàkà jíjó ogun lòórọ̀ ẹ̀wù àlà ló gbé wọ̀ ọfà sọ̀tún ọbọ̀ tún jẹ́ ọ̀pá sósì ó bòsì jẹ́ àlàkà bẹ̀ẹ́rin ogun jẹ́ ó bàká ránranranranranran bí làwọ̀ àdìmọ́là kejì yèsí àbímọ rẹ̀ kó pé lọ́ọ̀ni àdìmọ́là kó dilé ìyá rẹ̀ ọba adéyẹyẹ ní ìtàn ògúnwùsì ọmọ ajígbáyín olóde àyín abàyín wọ̀wọ̀wọ̀wọ̀wọ̀wọ̀ lájà ẹ̀sọ́ ìkòyí ọmọ adìrẹ́lẹ́dógún yan bíi lólú ọmọ akúnijọ́ tẹ̀bí ń pẹyẹ lóko ọmọ akúnyanyan bọ̀tẹ́lẹ́rù ẹ̀sọ́ ni ọ́ ẹ̀sọ́ lèmi ṣe lájọ ń sọ́ra ríà ọmọ egúnnugún orí àkó ọmọ àkàlàmọ̀gbò lọ́rùn ó sì ọmọ tẹ̀tẹ̀rẹ́ nìkan náà lọ́balẹ̀ tó sì wájẹ̀ fún alákọ̀ọ́ni ọmọ gbélé gbẹ̀gbẹ́ gbẹ́jù gbẹ́sẹ̀gẹ gorí oro gbáwẹ́ gbágbá gbẹ́kọ̀bà ẹ̀ gbogbo mọ̀sọ́ gbélé fọ́n gbẹ́kúta ọmọ ọ̀tẹ́tàn ọ̀tẹ̀ ọ̀tánbẹ̀ kan là gbé òkè kan là á lè ní tìsí ọmọ ẹrù ọ̀fà ọmọ gbọ̀n ọmọ gbọ̀n ọmọ agbọ̀nmọ́gbọ̀n ìgbọ̀n tó di mẹ́sìn lẹ́yìn ọrùn kò yé lé yan bẹ́ẹ̀ lólú ọ̀dàn lé yín mọ́ dọ́jà mùsèdí ranran níwájú ológun nílé ajígbáyín làpálàpá ìkòyí mọ́ dọ́jà mùsèdí ìjà wèrèwèrè ìjà kalẹ̀ lọ́jà ọlọ́tẹ̀ ọmọ síro ń tógun gbàró ń tógun jìgántọ́dẹ dùgbẹ̀dùgbẹ̀ láàrúkọ aláìgbọ́dọ̀ rẹ̀ ọba adéyẹyẹ ní ìtàn ògúnwùsì adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ ẹsẹ̀ ọba jẹkopẹ́ àwọn olórí àṣìṣẹ́ ìgbépẹ́ ìrùkẹ̀rí ọ̀jẹ̀jẹ̀jẹ̀ yọ̀ jẹ́ dọ́kànnì kẹ́ẹ̀pẹ́ bí ewé àpẹ́ kábíyèsí kẹ́ẹ̀tọ́ bí ewé atọ́ kẹ́ẹ̀gbó bí olúgbòǹgbò ti gbó kẹ́ẹ̀gbó bí olúgbòǹgbò ti gbò kẹ́ẹ̀gbó bí àwọn àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ owó sóńdè sọ́rùn ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ́ dọ́kànnì bẹ́ẹ̀ bá ló gba ọdún láyé níní láìkí péjì mi lórí Facebook àkàndá ọ̀rọ̀ Awikonko ẹ subscribe sí YouTube channel mi àkàndá ọ̀rọ̀ Awikonko ẹ lè wò mí lórí website www.akandaAwikonko.com. Happy birthday to you kábíyèsí long life and prosperity.